ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi tó bá fẹ́ dàbí everybody ó gbọ́dọ̀ máa ronú bí everybody lákọ̀ọ́kọ́ ẹ wo fọ́nrán yìí. Hey, ransom before you can secure the release of your loved ones. Advise myself and advise people in government. Àwọn bandit tó wá ń ṣe give away nínú owó ẹkún nínú owó òṣè tí wọ́n ti gbà wọ́n tó wá ń fáwọn èèyàn ló àwọn èèyàn wá ń send account number. ara yín lè ń ṣe o ẹ lè ti gbàgbé lẹ́ni káwọn yẹn mọ̀ yẹn wá máa náà ṣe lọ́jọ́ iwájú please. ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. ọ̀sẹ̀ yìí jẹ́ ọ̀sẹ̀ kan tó lápẹẹrẹ nípa ti bí nǹkan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. ọ̀sẹ̀ yìí àdẹ̀ǹgbà ládùúrà wípé òmìnira yóò dé bá àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire. mo fẹ́ rọ gbogbo àwọn èèyàn pé ẹ jọ̀ọ́ ojoojúmọ́ ẹ jẹ́ ká máa rántí àwọn ọmọ yìí nínú àdúrà nípa wípé kí wọ́n gbòmìnira. ẹ jọ̀ọ́ ìjọba ẹ̀yin náà ẹ tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí ẹ má jẹ́ kó pẹ́ mọ́ tí wọn yóò fi gba òmìnira. mi ò mọ̀ wáyé tí àwọn èèyàn kan ò ṣe notice. ẹ kú déédéé wòye ẹ̀yin tèmi ìhun tó bani lọ́kàn jẹ́ tó sì yanilẹ́nu púpọ̀ ẹnẹ pé àwọn bandits ń ṣe àwọn ajínigbé àwọn kidnappers wọ́n ń ṣe live video lórí TikTok àwọn èèyàn wá ń send account number wọ́n ṣe àwọn bandit tó wá ń ṣe give away nínú owó ẹkún nínú owó òṣè tí wọ́n ti gbà wọ́n tó wá ń fáwọn èèyàn ló àwọn èèyàn wá ń send account number wọn sí bandit wọ́n send account number sí bandit sáwọn kidnappers kí lélẹ́yìí fi yé wa ó fi yé wa pé ọ̀pọ̀ àwọn èèyàn ní ọjọ́ ń gbé àárín èmi àtẹ̀yìn tó jẹ́ wípé tí wọ́n bá mọ ibi tí àwọn bandit yìí wà àbáwọn kidnappers yìí wà tí wọ́n bá ti lè fún wọn ní sílè méjì kan wọ́n mẹ́nu mọ́ gbogbo ìlú ó sì máa ké gbàjarè gbogbo ìlú ó sì máa sunkún àwọn ó sì mẹ́nu mọ́ torí wọ́n ti gba change díẹ̀ kan kò kàn wọ́n. ẹlẹ́ẹ̀kejì ó fi ń yé wa pé kóníkálùkù máa ṣọ́ra ẹ̀ ẹgbẹ́ ilé mi ni ràn níṣẹ́ kó wá bá mi fọ mọ́tò kó wá bá mi ṣe kinní wọ́n lè fi information wọ́n lè mú pàṣẹ ẹlẹ̀ fáwọn tí ó jiyàn gbé lórí sílè méjì lò kan péré torí ẹni tó lè lójú káyé tó lè máa send account number sí ajínigbé kò sí ohun tí wọn ò lè ṣe o. ní wọ́n sọ pé bí kinní ìbò ti jẹ́ pé ó wà lọ́wọ́ ìjọba bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ àwọn aráàlú náà. àwọn kan bá ṣe ń sọ̀rọ̀ yìí àwọn kan mọ ibi tí àwọn ajínigbé yẹn wà àwọn ò sí ń ṣajínigbé fúnra wọn ṣùgbọ́n nítorí jẹ dòdò díẹ̀ àfẹ́jù owó dá o èmi bí mo ṣe wà mo nífẹ̀ẹ́ owó o ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ fi gbèdéke sí ó gbọ́dọ̀ níbi tí ó dé pé irọ́ nítorí owó káyé ọmọlàkejì wa bàjẹ́ kí òbí ó wá sunkún ọmọ ẹ̀ kí nǹkan báyìí wá ṣẹlẹ̀ àwọn ìlà kan wà tẹ̀yìn ò gbọ́dọ̀ dá kọjá ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ti dá kọjá agbẹ́ ọ̀dájú la wà o agbẹ́ ọ̀dájú la wà kó ní kálukú ó ṣọ́ ara ẹ̀ kẹ̀sì mọ́rú èèyàn tẹ́ mọ̀ pé wálé ẹ wá bá mi fọṣọ wá bá mi ṣe kinní wá bá mi ṣe ẹ ṣọ́ra yín o. mi ò mọ̀ wáyé tí àwọn èèyàn kan ò ṣe notice ìdájọ́ tó wáyé láàrin ọ̀sẹ̀ yìí sí àwọn èèyàn kan tẹ́ bá ń gbọ́ wọ́n ti dájọ́ ikú fún wọn wọ́n ti dájọ́ ikú fún wọn. àwọn èèyàn wo ni wọ́n dájọ́ ikú gan fún? ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dúkọ̀ Mamu. ẹni tí ẹ bá rántí ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ àwọn tó máa ń negotiate pẹ̀lú àwọn agbésùmọ̀mí àwọn èèyàn bíi èèyàn Gumi. láàrin ọ̀sẹ̀ yìí ni wọ́n mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ lórí àwọn ẹ̀sùn ìwà ìgbésùmọ̀mí èyí tí wọ́n fi kàn án. mi ò ní fẹ́ pẹ́ lórí ẹ̀ rárá ẹ wo àkọlé yẹn ìròyìn pé Nigerian government rearranges Dúkọ̀ Mamu on amended terrorism charge. màá kọ́ ká díẹ̀ fún yín ni kí tó lọ sọ́dọ̀ àwọn ènìyàn tí wọ́n ti sọ wípé kí wọ́n lọ yẹgi fún. The federal government on Monday rearranged Dúkọ̀ Mamu, the alleged terrorist negotiator, during the Abuja-Kaduna train attack hostage crisis in 2022, ẹ̀rántí attack yẹn, on an amended 17-count terrorism charge.
Mamu, who was rearranged before Justice Mohammed Umar of Federal High Court in Abuja, pleaded not guilty. Ó sì ń sọ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án nígbà tí wọ́n mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ ní ọjọ́ Ajé. Mamu was arrested on September 17, 2022 by Egyptian security official at the Cairo International Airport. Was earlier arraigned on a 10-count charge bordering on terrorism financing. Ẹ má gbàgbé pé nígbà tí ó fẹ́ gbìyànjú láti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti kíni ni wọ́n gbé ní ìgbà náà tí wọ́n fi dá padà wá sí orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti wá mú ojú rẹ̀ bá ilé ẹjọ́. Wọ́n kàn ń summarize ẹ̀ fún yín ni. Wọ́n ti ṣe àtúnṣe sí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n tún wá fi kún fún un gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn yẹn. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ sọ di mímọ̀ fún ilé ẹjọ́ nígbà tí wọ́n kà á sí létí wípé ṣó jẹ̀bi àbò jẹ̀bi. Ó tún sọ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn yìí. Ẹ má gbàgbé pé ó ti pẹ́ tí wọ́n ti wà lẹ́nu àwọn èèyàn bíi ti Gumi leléyìí. Nígbà tí wọ́n bá lè mú ẹni yìí, kí ló dé tí Gumi sì ń rìn tó sì ń yan fanda? Nígbà kan ló sọ di mọ̀ pé kí àwọn èèyàn má lọ òun pọ̀ mọ́ ọ̀rọ̀ ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ń pé òun ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Eégún àtiró wọlé èèyàn àtiró jáde. Ta ló mọ̀ wípé eégún àtiró tó wọlé ni èèyàn àtiró tó jáde? So ohun tí mo kàn fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ yìí ni wípé wọ́n tún ṣe kí ni wọ́n tún mú ojú Túkọ̀ Mamu wọ́n mú ojú rẹ̀ bá ilé ẹjọ́. Mo rí kọ́mẹ̀ntì yẹn pa mí lẹ́rìn. Wọ́n ní kò ní bọ́n, èèyàn kan sọ pé kò ní bọ́n níbẹ̀. Wọ́n ní bó ṣe máa dájọ́ ikú fún òun náà nìyẹn nínú kọ́mẹ̀ntì kan tí mo rí. Lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn gangan, I stand to be corrected. Tó bá dé fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Túkọ̀ Mamu yìí ẹ wo ìgbà tó ti wà pẹ̀lú àwọn aráabí yìí. Ìjọba àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kẹ́ gbé ní kíákíá, àwọn ìdájọ́ kan wà tó yẹ kẹ́ gbé ní kíákíá. But wọ́n ní bá ṣe máa ń rò kọ́ ló ṣe máa ń rí nípa ti ìlànà òfin. Túkọ̀ Mamu yìí òun náà rèé tó jẹ́ wípé ó ń bá àwọn agbésùmọ̀mí, ó ń bá wọn negotiate, òun ló ń sọ èyí tí wọ́n fẹ́, òun ló ń ṣe báyìí fún ìjọba láti sọ pé nǹkan báyìí làwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn bíi Gumi ni. Ẹ má yẹ kí n fa ọ̀rọ̀ yìí gùn, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti dájọ́ ikú fún àwọn èèyàn kan. Ṣé rántí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé sí ilé ìjọsìn St. Francis Catholic Church tó wà ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo? Ṣé rántí ìṣẹ̀lẹ̀ yẹn tó gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn bíi 45 tí ń bá ṣe? Wọ́n ti dájọ́ ikú fún àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yẹn. Kódà nígbà tí wọ́n kà á nílé ẹjọ́, wọ́n ní ọ̀kan lára àwọn ẹni wọ̀nyí, àwọn afurasí wọ̀nyí, wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí kan ní ilẹ̀ òkèrè láti ṣiṣẹ́ náà lọ́jọ́ tí à ń wí yìí. Tẹ́ bá rántí pé ìṣẹ̀lẹ̀ yìí ó jẹ́ èyí tó mì wá ní ilẹ̀ Yorùbá nígbà tó ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n ti dájọ́ ikú fún wọn. Kódà àwọn èèyàn kan yọ̀ lé lórí pé ohun tó yẹ wọ́n ni wọ́n ṣe fún wọn. Kó má dàbí pé mò ń sọ lórí èfé, kó má dàbí pé mo jáde mo gbọ́ èyí mo wá ń sọ. Ìwé ìròyìn gbé, ẹ jẹ́ n kà fún yín. 4 terrorists to die by hanging over Owo Catholic Church attack. Shetiri. 4 terrorists convicted for the June 5, 2022 attack on St. Francis Catholic Church, Owo, in Ondo State, have been sentenced to death by hanging. An Abuja High Court, presided by Justice Emeka Nwite, delivered judgment in the case on Wednesday. 43 worshippers were killed in the attack. Mẹ́tàlélógójì àwọn ènìyàn olùjọ́sìn ni wọ́n ṣekú pa lọ́jọ́ táwọn èyí tẹ́ bá rántí dáadáa. Sọ àwọn tó fara pa o. The 4 convicts that will die by hanging are Idris Abdulmalik, Kwazim Idris, Jamiu Abdulmalik, and Abdulhalim Idris. A 5th accused person, Momo Otuo Abubakar, was discharged and acquitted. Wọ́n ní kó máa lọ láyọ̀ àtàlàáfíà ń tiẹ̀. Àmọ́ ìdí tí wọ́n ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yẹn ó yọ Ọlọ́run ṣá. Justice Emeka Nwite pronounced the 4 terrorists guilty on the entire 9 counts of the charge and ordered that they be hanged until they are dead. Òun rèé wípé wọ́n ní kí wọ́n lọ yẹgi fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Ìṣẹ̀lẹ̀ yẹn gbomijé lójú mi lọ́jọ́ tí ó wáyé nígbà tí mo rí àwọn pictures àwọn fọ́nrán yẹn. Kódà gómìnà olóògbé Olúwarótìmí Akérédolú kò lè mú ẹkún yẹn mọ́ra mọ́, ó sunkún
Ọlọ́run ló mọ̀ bóyá ràbàràbà rẹ̀ ló jẹ́ kí bàbá náà tètè jáde kúrò láyé. Ẹ wá wo àtìgbà tí wọ́n ti ń bá ọ̀rọ̀ yẹn bọ̀ ó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dá ẹjọ́ wọn tí wọ́n tún yọ̀ǹda àwọn èèyàn kan báyìí. Nǹkan wọ̀nyí bóyá tó bá ń wáyé bẹ́ẹ̀ a tún máa mú ọ̀rọ̀ ìkọlù ìjínigbé a máa mú dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí tó sì wà ńlẹ̀ yìí tí àwọn ọmọ tí à ń gbàdúrà òmìnira fún tí wọ́n bá rí àwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ láabi yẹn náà tí wọ́n bá rí wọn mú ṣé tiwọn náà ò ní pẹ́ kó tó di wípé ìdájọ́ dé. Ẹ jẹ́ ká wò bóyá tẹ̀ máa rí wọn mú náà. Ṣùgbọ́n mo kàn ní kí n wá fi tó yín létí ni o. I stand to be corrected. Tó bá dẹ̀ fẹ́ dàbí everybody ò gbọ́dọ̀ máa ronú bí everybody wípé bí nǹkan ṣe dé dúró léléyìí nípa ti àwọn èèyàn tí wọ́n ṣe ìkọlù sí ilé ìjọsìn St. Francis Catholic Church ní ìlú Ọ̀wọ̀. Ẹ má gbàgbé ọdún 2022 June 5. Kọ́lọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere gbogbo àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbẹ̀. Ẹ wo mo fẹ́ jẹ́ kí ẹ wo nǹkan kan. Be asking you to pay ransom before you can secure the release of your loved ones. I've asked myself, and I've asked people in government. They haven't given me answers. This is primitive. And the more you pay, the more you promote the crime. So what do you do? They ask me, what do you do? And I said, I take my phone. By the application, certain application, I can know where you are calling me from. Somebody wanted to talk to me one day and say, we have a matter in the Federal Court. Where are you? One of my juniors. He said, sir, I'm getting almost at 12 million bridge. I said, no, you are just leaving the office in the Keja. So you can't say you are leaving. So he was surprised. So when I came back, I told him, by this my phone, I know where you are. Since that day, nobody tells lies in my office. The bridge regards to your whereabouts. But the point I'm making, science has gone beyond where we are. By the application of drone here, we can locate where those criminals are. Exactly. And I've asked the government, in October 2000, an American was kidnapped, a 27-year-old guy, Philip Watson, in Niger State. The criminals took him to a forest in Sokoto State. The Americans deployed drone from Washington. They located the bush, sent a plane which landed in Niger Republic, and they drove to the exact point. Now, what is done is this. When you get to the exact location, they will spray the place. Everybody will be forced to sleep. Then you take your person, the victim, and that's what they did. They moved the victim. There is an ambulance. You put him inside the ambulance to, for his recovery. And then they killed, I think 6 of them were around out of 7. So they killed them and left for the United States. And I've asked the government, since you claim you now have an arrangement with America, a defense pact, why don't you ask them to teach our own people who are fighting insurgency so that the way people are rescued when they are kidnapped? Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeréṣe dáadáa ni mo bá yín. Nísìnyí wọ́n ní pé most of the time wọ́n ní pé ká máa béèrè lọ́wọ́ àwọn governor state pé because wọ́n gba allocation lórí security. Governor Ṣèyí Mákindé, I want to ask you this. As much as I love to move on, kí n má sọ̀rọ̀ nípa kíní yìí mọ́, I keep finding myself asking more questions. And ọkàn mi ò kúrò ńbẹ̀. Bóyá nítorí pé ó involve àwọn ọmọdé níwájú Ọlọ́run àti èèyàn. Àìmọye ìgbà tí mo ti ní mo fẹ́ bẹ̀rẹ̀ show mi, bọ̀ mi ò rí ṣe torí pé ọkàn mi ò kúrò ńbẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé ọ̀nà àbáyọ irú nǹkan tí bàbá Fálànà describe ní bíbá ipò wà. Is there any reason why you cannot do what Baba is describing here? Is there any reason why you cannot carry out what Baba Fálànà has described in his video? Ẹni kí Sunday Igboho má lọ, accepted.
èèyàn kan ti jáde, your representative ti ní pé ẹ lè san, ẹ lè negotiate. It's criminal to negotiate pẹ̀lú bandit. Agreed. You cannot do that. It's like you are encouraging them. It's like you are putting other people's lives at risk. We all understand, and reasonable people should understand that. However, there are other ways that you can use to save these children. And one of the ways, ni Baba Falana describe Umbi. Do you have anything stopping you? Do you have any reason not to do what Baba is describing here? Or should we just assume that those children are gone? Should we just totally forget about them? But yeah, I think you should come and update us. Talk, speak out. Or maybe your representative should update us. We want to hear more. We want to hear from you. The last tagboni wípé wọ́n ti fún yín ní nǹkan tí wọ́n fẹ́. Obviously, you cannot negotiate. You cannot meet up with the demand. But tell us what is going to happen. Ẹ má jẹ́ kí etí àwọn èèyàn dì now. You tell us. We are parents. We are àwọn ọkọ wà tẹ́ pé ọkọ wa ò balẹ̀ tí mo jẹ́ kan nínú wọn. Honestly, mo fọlọ́run bá ṣẹlẹ́rìí. Ó ń ṣe mí bí ìgbà téèyàn bá wà, ẹ mọ̀ pé téèyàn bá wà disturb tó fi pé àwọn nǹkan kan wà tó ń disturb ẹ tó kì í lè sùn. Tí n bá rántí láàrin òru, mo máa jílẹ̀ ni, ọkàn mi ò sùn. Ojú mi ń sùn ṣùgbọ́n ọkàn mi ò sùn. Most of the time mo máa ń wà anxious, ìgbà míì tí bá rántí àyà mi á ṣe gbìgbìgbìgbì. Just update us, just tell us what is going to happen. Okay, lè negotiate. Wọ́n ti fi another means sílẹ̀ tí bàbá yìí sọ. Do you have any reason? Do you have any constraint? Do you have anything that is stopping you from doing what Baba is describing here? Do you have any reason apart from pé wọ́n máa pa àwọn ọmọ yẹn for stopping Mr. Sunday Igboho láti wọ igbó? Yes, mo lè agree pé kẹ́ má ní kí individual wọ bẹ̀. But is there any reason why you cannot use the drone? Can you not employ people? Can you not seek help from America? Or should you just assume or agree kakọ̀ gbà pé àwọn ọmọ yẹn ti lọ, wọ́n ti jẹ́ sacrificial lamb, àwọn ọmọ yẹn ti ràrí fẹsẹ̀ sí? I'm not bothered about the adults there. I'm just particular about the children. And I know most parents out there, they are all particular about children. Kò sẹ́ni tó mi rò pé àwọn èèyàn really bother nípa àwọn adult. A fẹ́ kí gbogbo wọn jáde. But tó bá ní a ní choice, àwọn ọmọ yẹn la máa kọ́kọ́ mú. So, kò lè dákẹ́. Kẹ́ má update àwọn èèyàn. We are not animals. We are not stupid. Kò lè dákẹ́. A sọ pé kẹ́ sọ nǹkan tẹ́ fẹ́ ṣe. But kí ni update? Nígbà tẹ́ ti sọ pé tá ti mọ̀ pé lè negotiate. So what is the way forward? What is the way forward? Kí ni update? Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀? Do you understand? Is there any reason? Do you have any reason? Is there anything stopping you from doing what Baba is describing nínú fídíò wọn yìí? Do you have any constraint? Do you have anything that is stopping you? Do you have any challenge tó ń stop yín láti má lè ṣe, láti má lè lo drone? Ẹ jẹ́ ká mọ̀. Tó bá jẹ́ owó tẹ́ fẹ́ fi gbà ni, bó bá jẹ́ kíní kan, let us know. Ali bóyá tẹ́ bá sọ̀rọ̀ síta, àwọn èèyàn lè pariwo fún federal government come to your aid. I can't blame Mama. Èmi blame Mama Tinubu, and I will continue to blame her because ìyá gbogbo ayé ni. Omi lè yan tó èkó tó tọ́ lọ́rìn. Ìyá yẹn la máa ní ìyá gbogbo ayé kó tó di àwọn first lady governor, kó tó di àwọn first lady state. Ìyá yẹn ni abiyamọ gbogbo ayé. Èmi ò like bó ṣe ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí, bí wọ́n ṣe tiẹ̀ ti sọ̀rọ̀ tó tún fáwọn èèyàn mọ́tò tó ṣe. Èmi ò bí wọ́n bá máa gbé bọ́ sí mi lọ́rùn, mi ò like nǹkan tó ṣe. However, ẹ̀yin ò tún lè tún fi taratara blame wọn because ẹ̀yin tí nǹkan ti ṣẹlẹ̀ nílùú yín àti rí ìyàwó yín Governor Makinde kíyàwó yín jáde kó bá àwọn èèyàn kẹ́dùn. Nígbà tí wọ́n gbé ìyàwó Pẹ̀nkẹ́lẹ́ nísìn, ṣé Pẹ̀nkẹ́lẹ́ ò jáde tó gbé àbúrò ẹ̀? Tó bá gbé ìyàwó yín tó gbé àwọn ọmọ yín, ìjẹ́ ẹ máa dákẹ́ àbí kó gbọ́mọ ìyàwó yín, ṣé ìyàwó yín máa dákẹ́ kò ní sọ̀rọ̀? Tó bá gbé ọmọ ìyàwó yín lénìí, ṣé ìyàwó yín máa dákẹ́ àbí kì í ṣe òbò tí àwọn ọmọ tí wọ́n gbé gbà jáde làwọn ọmọ yín gbà jáde nínú abẹ́ ìyàwó yín? Torí ìyàwó yín first lady of the state kò sọ̀rọ̀. I can't blame Mama Tinubu ni now. Tó bá jẹ́ pé lómi náà ni ó lè ṣerú ẹ̀ pé ìlú tó ti ṣẹlẹ̀ gan aláàrú tó ní kájé ṣe òun pa, ìlú tó ti ṣẹlẹ̀ gan ìyàwó governor bọ́ta, kí ni káwọn wá máa rush. I can't blame obìnrin yẹn ni because ẹ bá ní ká wò lóòótọ́, ṣe bí nǹkan tó bá ṣe ló máa encourage màmá lókè lọ́hùn kí màmá gbogbo ayé kó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ìyàwó yín abiyamọ obìnrin nílùú tó ti ṣẹlẹ̀, ìyàwó yín ò dún pọ́. Ẹ jọ̀ọ́ ẹ má wá jẹ́ kí titi wa náà di.
a mọ̀ pé inú yín ò lè dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀. We know you cannot be happy. And I'm not saying you are folding your hands, you are not doing anything. But what we are asking, you cannot just keep quiet without updating people. Just know that some of us we have been restless. We cannot sleep. Honestly, so please, what is the way forward? Now that we know that you cannot negotiate, what is the way forward? What are you going to do? Is there anything stopping you from doing what Baba is describing here? Ẹ jẹ́ ká mọ̀ kí ni àwọn nǹkan tẹ́ ń face tí kò lè jẹ́ kẹ́ ṣe. Or should we just assume that those children are gone? Ká dẹ̀ pọkàn wa sọ́nà kan kó ní kálukú move on. Ẹ jẹ́ ká mọ̀, ẹ má keep quiet. Àwọn òde wà happy pé ìyàwó yín has not said anything. A kàn blame Mama Tinubu ni. Ìyàwó yín tó yẹ pé igi mú yín ló ti ṣẹlẹ̀, ìyàwó yín ò sọ nǹkankan. You understand? But Ọlọ́run lẹ́lẹ́san. Àwọn tí wọ́n gbé lẹ́ni tán wà lákòótó the kidnapper lẹ́ni tó bá jẹ́ pé wọ́n mọ̀ a day before bóyá gbogbo wọn bá ti sá kúrò nílùú. Àbúrò Pẹ́ńkẹ́lẹ́ tó bá jẹ́ pé ó mọ̀ ní bóyá kò má jáde tó mì pé kò sí ẹni tí Ọlọ́run dá tí ò lè mú láyé. Tó bá jẹ́ pé wọ́n máa kú náà ni bọ́n ṣe máa lọ nìyẹn. Kò sí ẹni t'Ọlọ́run dá, ẹni bà ló mọ̀, but ẹni tó bá ń sunkún ká bá wọn sunkún. Mi ní kò dùn ìyàwó yín, omi ìdẹ̀lẹ̀ ní kò dùn yín, but at least gẹ́gẹ́ bí abiyamọ ó yẹ kó lè voice out pé ẹ̀yin ará bó tiẹ̀ jẹ́ pé kó tiẹ̀ ṣe small forum ká tiẹ̀ rí níta. A kàn blame Mama Tinubu ni now. Ṣebí federal làwọn wà, dó ya gbogbo ayé làwọn náà, but state tó ti ṣẹlẹ̀ ńkọ́ kí lẹ sọ. Governor Ṣèyí, ẹ má jẹ́ kí ti wá di what is the way forward, because àwọn kidnapper yẹn ṣe mọ̀ pọ́n tẹ̀ ṣì má àwọn obìnrin yẹn jáde, wọn ò mú wọn jáde mọ́. What is going on? Wọn ò lè má mú wọn jáde mọ́ ká má tún gbọ́ nǹkan kan lẹ́nu yín. Ẹ lè má ní kí ló kàn mí, but I'm just, you know, the way I feel about those children, I wish all of you, mo fi pé kẹ́ lè bá mi kẹ́dùn, you know what I'm going through, honestly. So what is the way forward? Rí wọn kọ́ gbé wọn jáde kan wá, you know, parade wọn mọ́. So kí ni ẹ fún wa ní update? Then is there anything don't stop you from doing what Baba Falana has described here? Then kí ni update lórí àwọn ọmọ yẹn? Ní kẹ́ sọ fún wa, a kò fẹ́ kẹ́ reassure wa, kẹ́ dẹ̀ fún wa ní update, because a ti mọ̀ ó ti wà established pé you cannot negotiate, you cannot, I will not even advise any government pé kó meet up nǹkan táwọn yẹn kọ sílẹ̀. So please, kí ni way forward, sir? Wobi, ta ló sá fún? Ta ló sá fún? Wobi, ṣé ká mọ̀ lọ́lé? It's so sad that our children are being damaged mentally. Irú eléyìí sìn, àwọn tó wà ń bẹ̀ fi pé bóyá ó funny. Kò funny, in damage àwọn ọmọ yìí ni. Àwọn ọmọ yìí sì kéré láti máa wà expose irú nǹkan báyìí. Ibi tí post-traumatic stress disorder ti máa ń bẹ̀rẹ̀ lélẹ́yìí. Tó bá ní pé èèyàn máa wà traumatized, pé trauma, ibi tó ti ń bẹ̀rẹ̀ rèé. That's it, when you come in contact with a mental health patient and you want to assess them for the first time, you assess them holistically. Mo ti sọ several times on the platform, and you're going to put into consideration the past trauma. And you see some of them talking about nǹkan tí wọ́n ti go through. Irú eléyìí sìn, tó bá dàgbà with this kind of thing nínú ọpọlọ ẹ̀, ó máa wà traumatized tó bá dàgbà. I'm not going to rule out PTSD. Tó bá fẹ́ assess ẹ̀, a máa rántí wípé ìgbà kan ni bandit jẹ́ orin tí wọ́n ń kọ nínú ìlú. Mọ̀ bí tán ti máa find ara wọn, but àwọn ọmọ yìí ó wà very sad wípé àwọn ọmọ yìí wà damage láti kékeré wọn báyìí. Ẹ wo irú ọmọ yìí, bandit, even tí ò bá understand ẹni tó ń pè nǹkan tó ń pè ní bandit, ó ṣàrí pé gbogbo èèyàn ń pariwo bandit, wọ́n ń sá kúrò ní school, wọ́n ń sá lọ, all of those things put together ó máa affect mental àti growth ọmọ. It's so sad pé àwọn tó yẹ kó calm ọmọ yẹn níbẹ̀ yẹn kí wọ́n rí aṣọ ọmọ yẹn, kán fà mọ́ra, kán hug ẹ̀, wọ́n rí as a joke, wọ́n rí as nǹkan tó fi máa mú, tó máa rẹ́rìn, tó máa fọmọ yẹn ṣe yẹ̀yẹ́. Meanwhile ó yẹ kán gbé ọmọ yẹn mọ́ra, kán rí aṣọ ẹ̀, kán calm ẹ̀, kán pet ẹ̀, wọ́n máa fún ní nǹkan láti lè gbé kinní yẹn kúrò nínú ọpọlọ ẹ̀, láti lè gbé ẹrù yẹn kúrò lára ẹ̀. But kí náà ń ṣe? Because àwọn gan ò understand nǹkan tó ń pè ní mental health. Kò sí mental health awareness.
ìkan tiẹ̀ tún play guitar ó fẹ́ play guitar sí ẹkún tọmọ yẹn ń sùn wọ́n take ẹ̀ wọ́n rò bí a joke ni wọ́n mọ̀ pé wọ́n ń ba ìgbésí ayé ọmọ yẹn jẹ́ wọ́n ń ba mental health ẹ̀ jẹ́ ẹ̀yin òbí tẹ bá find àwọn ọmọ yín nírò nǹkan báyìí tó ń ní anxiety tí wọ́n wà anxious tí wọ́n ń rí báyìí tẹ́rù ń bà wọ́n ẹ máa try láti gbé wọn mọ́ra ẹ calm wọn ẹ reassure wọn ẹ fún wọn lómi tó bá lè sùn kan sùn ẹ make sure pé ẹ gbé wọn mọ́ra ẹ make sure pé ẹ sọ fún wọn pé kò sí nǹkan kan tó máa ṣe wọn ẹ máa sọ sí wọn létí pé nothing will happen to them ẹ máa fún wọn lómi otherwise a lot of things tó ń ṣẹlẹ̀ báyìí sí àwọn ọmọ kéékèèké báyìí ẹ ní mọ̀ wọ́n máa lọ máa nurse ẹ̀ ní ọjọ́ iwájú. I'm a mental health nurse and I know what I'm talking about. Wọ́n á máa lọ máa nurse kí ní lọ́jọ́ iwájú wọ́n máa wà traumatized please bẹ́ẹ̀ ṣe lè gbé kúrò lára wọn ni wípé ẹ calm wọn ẹ gbé wọn mọ́ra ẹ fún wọn lómi ẹ lọ ra stress ball nígbà míì tó bá ń wà anxious ẹ fún wọn ní stress ball ẹni kan máa fọwọ́ kan máa ṣe báyìí so a lè máa calm wọn nígbà míì wọ́n kàn lè máa ṣeré ẹ̀kan fún wọn ní stress ball yẹn kan máa fi ṣeré because they are stressed ẹ̀rù ń bà wọ́n every time ló máa wà paranoid wọn ò mọ nǹkan tó ń pè ní bandit but àwọn àgbàlagbà náà tún fi wọ́n ṣeré it's so sad bí àwọn ọmọ yìí wọ́n wà damaged báyìí ó sad gan àwọn ọmọ kéékèèké báyìí ẹ̀yin àgbàlagbà tẹ́ bá wà níbẹ̀ kò ń ṣe kò funny it's not funny ìwọ tó gbé jìtá tó fẹ́ máa play jìtá sí ẹkún ọmọ kò funny èyí tẹ́ ẹ̀ fi wọ́n ṣe ẹ̀yẹ kò funny and I'm saying I'm putting this to you parents I don't know why you still allow your words to go to school I don't know why you still allow your children to go to school at this time the worst that could happen ni wípé wọn ò ní ṣe WAEC you can always get ẹ lè ṣe WAEC ṣe wọ́n sì ń ṣe GSE àbí SSCE wọ́n sì ń ṣe. Stop your children from going to school, please. Because if you come out here, wá sí school, even in private school, come out wá sí school, you go gbogbo nǹkan tó ń gbọ́ táwọn ọmọ yìí ń pick. Ó ń dent mental health wọn. I'm telling you, I beg you. Eléyìí ò dáa fún ọmọdé báyìí. Ẹ̀yin àgbàlagbà tẹ́ wà ń bẹ̀. Please reassure these children. Calm them. Ẹ̀yin àmá ẹ gbé wọn mọ́ra, ẹ reassure wọn, ẹ máa sọ sí wọn létí. Ẹ má jẹ́ kó lọ máa wà paranoid kẹ́rù máa bà wọ́n kó má lọ kó self esteem wọn máa kú ẹ gbé wọn mọ́ra ẹ lọ ra stress ball sílé tó lè máa fi ṣeré ẹ máa gbé wọn mọ́ra tó bá ti ń wà anxious tẹ́bù bá ti ń bà wọ́n ẹ máa gbé wọn mọ́ra kẹ́ máa fún wọn lómi kẹ́ máa pet wọn kẹ́ fún wọn ní stress ball kó máa fi ṣeré kẹ́ máa reassure wọn this is not the time to make jest of them this is not the time to even use bandit ń bọ̀ kẹ́ fi já wọn láyà ara yín lè ń ṣe o ẹ lè ti gbàgbé lẹ́nìí káwọn yẹn mọ yẹn wá máa nọ́ọ̀sì lọ́jọ́ iwájú please parents we can do better ẹ jọ̀ọ́. ẹ kú dédé wò yìí gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo wípé wọn ṣẹ̀ṣẹ̀ ń jíyàn kó kí ló dé títí Ògbómọ̀ṣọ́ tó ṣe lè tó yẹn number one láti ìgbà tó ti ń dín èèyàn kó àwọn ajínigbé yẹn ó dàbí pé wọ́n máa ń pa wọ́n lẹ́yìn wọ́n máa ń ṣe oríṣiríṣi mo ti rí fídíò kan tó ń sẹ́ndì sí mi níbi tí wọ́n ti ń bá kan sùn but kò sẹ́ni tó rí but nǹkan tó trigger àwọn èèyàn ni gígé lórí tí wọ́n gé lórí openly then I imagine nǹkan tó máa ṣe àwọn ọmọ ṣe àti ariwo tá a pa ọ̀pọ̀lọpọ̀ gbà kò kí ń sí ariwo wọ́n kàn máa ń kọ́ àwọn èèyàn máa sẹ́rẹ̀ẹ́rẹ́ kàn máa lọ ariwo tá a pa òun ló jẹ́ kí ilé ìlọ bẹ́ẹ̀ yẹn ariwo tó wà nídìí ẹ̀ ká ní pé kò sí ariwo èmi ò fẹ́ sọ pé ariwo tí mo pa ariwo tá a pa ni ká ní kò sí ariwo wọn bá tún pa àwọn ilé ìkún ẹ kò bá lọ kí ló dé trigger ariwo yẹn àwọn ọmọ tó wà ń bẹ àti bó ṣe bẹ́ bọ̀bọ̀ tó bẹ́ lórí yẹn lórí for èmi o nǹkan tó trigger ariwo lọ́dọ̀ tèmi òun làwọn ọmọ yẹn honestly àwọn ọmọ yẹn trigger ariwo lọ́dọ̀ tèmi àwọn ọmọ yẹn press àwọn nǹkan kan àwọn bolt kan ní orí mi àwọn ọmọ yẹn dọ́là àwọn ọmọ yẹn trigger nǹkan tí ò dá lára mi so kò ń ṣe pé bóyá white eléyìí special ó special because bóyá ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣe ṣẹlẹ̀ níbì kan àwọn èèyàn kàn sọ pẹ́pẹ́pẹ́ wọn kàn dákẹ́ but ariwo yẹn òun ló jẹ́ kó dàbí pé ó special ariwo tá a pa ariwo yẹn ni bó dẹ̀ ṣì máa rí nìyẹn ẹ̀yin èèyàn má dákẹ́ wọ́n bá ti gbéyàn lọ́dọ̀ yín tó bá ti involve ọmọdé wò ó ẹ máa sọ̀rọ̀ síta ẹ má dákẹ́ until recently mo ṣe mọ̀ pé wọ́n ti ètò kọ́ àwọn ọmọ náà ní Èkìtì èmi ò gbọ́ nǹkan kan kò sẹ́ni tó gbọ́ nǹkan kan but ariwo Ògbómọ̀ṣọ́ yìí ó tún tèkìtì síta so ẹ̀yin èèyàn má dákẹ́ mọ́ tó bá ti gbéyàn ariwo tá a pa ni o kò ṣe pé bóyá Ògbómọ̀ṣọ́ kankan special or anything ariwo yẹn ni ẹ káàárọ̀.
ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ìyẹn mọ̀ mí sí. èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.